Ẹ kú dédé wòyí o, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára kẹrìnlélógún tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bíi àkọlé ìtàn tó jọ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ohun tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa kálọ. Ojú tẹ̀sí fún wa kò ní fọ́, etí tẹ̀sí fún gbọ́ wa kò ní di. Ajíbádé Emmanuel Olúwatómọ̀ náà ní orúkọ títí tèmi o. Ìròyìn tí mo mú wá fún lónìí ni ọ̀rọ̀ tí Sanwó-Olú sọ. Ó ní ipò Èkó lẹ́gbẹ̀ẹ́ òkun omi àti dídá ẹ̀gbin sí ibi tí kò yẹ, òun ni ó ń fa ìkún omi ní ìpínlẹ̀ Èkó. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti sọ pé ipò tí ìpínlẹ̀ Èkó wà lẹ́gbẹ̀ẹ́ òkun àti ìwà àwọn ènìyàn tó ń da ẹ̀gbin sí ibi tí kò yẹ kí wọ́n dà sí ni ó ń fa ìkún omi ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn Jígí Alára ṣe sọ, gómìnà náà ṣàlàyé pé Èkó jẹ́ ìlú tó wà ní etí òkun. Ní gbogbo ìgbà tí òjò bá rọ̀ báyìí, tí òjò yẹn bá fi lè pọ̀ ni ó máa ń fa ẹ̀kún omi ní gbogbo ìgbà. Ó sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba ń kọ́ àwọn kòtò omi tuntun tí wọ́n sì ń tún àwọn tó ti wà tẹ́lẹ̀ ṣe, ìṣòro náà máa ń burú sí i nígbà tí àwọn ènìyàn bá ń da ẹ̀gbin sínú kòtò omi àti àwọn ọ̀nà tí omi fi ń ṣàn. Sanwó-Olú tún sọ pé àwọn kan kọ́ ilé sí ibi tí omi yẹ kí ó máa gbà kọjá láìsí àṣẹ, èyí sì ń di ọ̀nà omi. Ó ní irú iṣẹ́ bẹ́ẹ̀ ń mú kí omi máa bá lè ṣàn lọ dáadáa nígbà òjò. Ó fi dá àwọn ará Èkó lójú pé ìjọba kò jókòó lásán. Ó ní a ti fọwọ́ sí iṣẹ́ ìmúlẹ̀ àti ìfọ àwọn ọ̀nà omi púpọ̀ káàkiri ìpínlẹ̀ láti dín ìkún omi kù. Gómìnà náà bẹ gbogbo àwọn olùgbé Èkó pé kí wọ́n dáwọ́ dídá ẹ̀gbin sínú ojú ọ̀nà náà àti sínú kòtò omi àti sínú odò. Ó ní àyíká tó mọ́ máa ń jẹ́ kí omi rọ́ lọ ní ìrọ̀rùn, ó sì máa ń dín ewu ẹ̀kún omi kù. Lẹ́yìn òjò ńlá tó ṣẹ̀ṣẹ̀ rọ̀, ọ̀pọ̀ ọ̀nà ní Èkó kún fún omi. Díẹ̀ lára àwọn ilé àti ilé ìtajà náà ni omi ń wọ̀ nínú wọn, tí ó sì fa ìṣòro fún àwọn olùgbé àti àwọn oníṣòwò. Àwọn aráàlú kan sọ pé wọ́n ní ìrètí pé àwọn iṣẹ́ tí ìjọba ń ṣe yóò dín ìṣòro náà kù. Síbẹ̀, wọ́n tún bẹ ìjọba pé kí wọ́n máa bá a lọ ní mímú àwọn kòtò omi mọ́ àti ní ṣíṣe àwọn ibi tí omi ti máa ń kọjá. Ọ̀kan lára àwọn olùgbé sọ pé gbogbo wa ló ní ipa. Tí a bá ń pa àyíká wa mọ́, omi yóò rọ́ lọ dáadáa. Àwọn amòye lórí àyíká náà sọ pé ìjọba àti àwọn aráàlú gbọdọ̀ ṣiṣẹ́ pọ̀. Wọ́n ní ààbò àyíká kì í ṣe iṣẹ́ ìjọba nìkan, gbogbo ènìyàn ló ní ojúṣe láti dáàbò bo ibi tí wọ́n ń gbé. Ní ìparí, gómìnà Sanwó-Olú tún rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó pé kí wọ́n tẹ̀lé òfin ìtọ́jú àyíká, kí wọ́n sì má fi ẹ̀gbin ibi tí a yàn fún un. Ó ní gbogbo ènìyàn bá ṣe ipa wọn, ìṣòro ìkún omi yóò dínkù, Èkó sì máa dára sí i fún gbogbo aráàlú. Báwo ni a lè mọ̀ fún orí ìròyìn títí òní? Ẹ ṣé, ó dàbọ̀. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún, bàbá gbogbo.